omo oba awura ola zainab otiti oba na eni ti o je olori nigba kan ri oni adimula ife oba adeyeye eni itan ogun wose ti bi omo obirin tuntun fun oko re ti o sese fe omo oba ilu arabu kan ni omo oba zainab fe ti o si bimo fun odun 2015 ni oni ati omo oba awura ola fera won igbeyawo na tun ka ni odun 2017 bo tile je pe ko si eni ti o mo ohun ti o fa ipiya laarin oba adeyeye ati omo oba awura ola di eni leyin ipiya na omo oba awura ola bere si ni gbe igbe aye tuntun ni ilu doha ni ile qatar ti o si di ikan ninu awon ojulowo onisowo ni ilu na ibe ni omobirin na ti pade omo oba ilu arabu kan ti o fe eran ti pe omo oba zainab obi omo kankan fun oni ife sugbon o sese bi omo obirin kan fun omo oba ilu arabu ti o sese fe ajijagbominira kan deji adeyoju ti ko egberun mewa dola sile omo okunrin na ta tete egberun mewa dola pe eni ti o gbe asia egbe labor party fun ipo are peter obi o le gbegba oroke ibi idibo are ti yo waye ni odun 2023 adeyoju ke pe gbogbo awon ti o wa leyin peter obi ni orile ede nigeria ati ni oke okun pe ki won wa fi owo won si ori tete na ti o ba da won loju pe peter obi ni yo gbegba oroke ni bi idibo are odun 2023 o ni odahun loju pe ipo keta ni omokunrin na yo se o wa fi eri idunadura han pe ohun ti fi egberun mewa dola sowo si apo owo ojele mohammadu awon olusakoso ile iwe ladoke akitanla university of technology lautec ti dawole iyanse lodi osu mefa awon ile iwe na ti kede ni eni ojo 16 osu kejo pe awon ti setan lati tesiwaju ile iwe na tun kede pe ojo 18 osu kejo ni awon oluko ni ile iwe na yo bere ise awon olusakoso na wa ro awon osise ati awon akeko ile iwe na pe ki won ma se ko ikede na danu ati wipe kale da tutun na to jade ile iwe na ti kokko kede ojo 16 osu karun gege bi ijo ti o ye ki won bere ise sugbon awon oluko 450 na ko lati dawo iyanse loju won duro egbe omo yoruba kan ilana omo odua ti fidi e mule pe awon ti yi oruko pada lati umbrella fun ajo ti o njija agbara fun egbe yoruba si egbe yoruba fun isipo pada ipinu ara eni eyi ni pe won ti yi oruko pada lati umbrella body for the organization agitating for yoruba self-determination struggle si yoruba self-determination movement alaga ajo to sakoso egbe na olagbege ti so di mimo pe alana gbogbo omo odua lagbaye omo we banji akitoye ti jaja atileyin fun egbe ilana omo odua ati riri wipe gbogbo erongba egbe patapata wa si imuse olagbege tu so di mimo pe awon ti ri iwe ti omo we banji fi sowa si are muhammadu buhari ati wipe labe oruko egbe ni won fi ko iwe na siwaju si nkan ti milionu omo yoruba nfe lowo ijoba apapo ni won ko sinu iwe ti won fi ranse na I'm sorry, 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 I'm sorry,
Ojú ẹni màá là.
Kilarigbo Live TV ikoni amulubo akoko ton gbe asa ti ise le Yoruba laruge atagbantagba atagbantagba lode tagbangba loti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alanirin eto odo wa lo sodo si mo le ma le so yinbo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe se bawa na ko Olorun oba ni kamu lati Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ladun eto ti ko lafi we Alara Kwara. Ori eto Alara Kwara ni Hawaii lori Kilarigbo TV. Olo ata, tomatoes, alubosa, eyin, mo carrot, mo de tun fi hot dog na si. Melo la fe ka ninu eyin adepele KPK ko poke. Kilarigbo lo nje be ta se akale awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbo npa e fun ipolowo oja tabi akale ikeyi ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o ganilara Kilarigbo Live TV eranbo mawo na ti a